sudu ni to ni to lo ke se n to ni o lo nje olawe alamisi ati monday mola bo gba tele so ni to je ni iya li kadiri ya mola ya zalu tu bi abi amen le ya tori president wa buhari ato sibayo tin je pakeji ati pakeji ati senate president ati speaker wasbir ala ma asobaka e la farada fọlọhun gbogbo n to ba de wa ba yin e farada no condition is permanent a lo aspo ya ka wa be ni e ko nu e e tun lo nkan mi ko si boru se le wo to oro le wa be lo titi odun osun ode ana bi kuma nu te ni awon mo ebe pe e la farada fọlọhun le gbogbo tin ba n sele inna dalika min azimil ọ̀rọ̀ tó wo ni ó lé ọ̀kọ̀ọ̀kan ó ṣòro ṣe. wàlá tún sọ ìríkà dàgàlì náà sì wàlá dámúṣì ìbílẹ̀ àrùn ìmọ̀ràn ha. ó pàánù tó ń tirè ní wọn. ó lè yan ọmọ mi ẹ má gbé paris sókè ẹ má ṣe kọ́ńkínlá lérí ilé ọlọ́run ẹ má sọ pé ta ló kù bí yẹn bá ń ta ló kù tó wọ ọyọ jù sí. wàlá tẹmúṣì ìbílẹ̀ àrùn ìmọ̀ràn ha. Man bi gba te da lenu gbogbo e da ti bana ni olohun ofe rin pele pele nitori bo se wo ri girigiri to ile na ni ore yin re eni ko ore yin le ri yo ore yin jo kan na ni o ni won gbe o ni sotan wa ki si ni bi ma si ga wa di du ni mi sa te ga o ma no tu tre ni wa o ni ore ju yin le igi si ni bi ma si ga wa di du ni mi sa ẹgbẹ́ àmọ́ bíi tẹ́ẹ̀nìsì má jẹ́ alárìnà ọmọ ọmọ tí ò ṣe trace tí ò ṣe gbẹ̀rí ẹ̀jẹ̀ jọ ọmọ tí wọ́n lè gbẹ̀rí ẹ̀jẹ̀ ìgbé à rí báyìí ní ọlọ ní abá ti wọ ọkùn ọba ń bẹ̀. àwọn bí wá sí àwọn kankan fún àgbàtà wa kéke àròkún wọn lè jù ni àsóore wọn sí fún wa. ìka tí wọ́n gbà wá láyé ń pẹ̀ lẹ́kọ́ lẹ́yìn pẹ́ lọ́lé àwọn arùpin wọn sì kà ní òun lọ́jọ́ jù ní ọ balance. ova freedom ni lọ́ba yí àwọn ọmọ sí jẹ́ ova freedom wọ́n ti firi jù nígbà tí ò tí yẹ wọ́n firi gbogbo nǹkan wọ́n ti wá kánjú ṣe gbogbo nǹkan pátá wọ́n ti kánjú ṣe gbogbo nǹkan pátá lọ́lọ́run sì bọ̀ àkókò kọ̀ọ̀kan fún àkókò tó kẹ́kọ̀ọ́ ọ̀tọ̀ ni àkókò tó lò ọ̀tọ̀ ni àwọn ọ̀fẹ́ tí ẹ fẹ́ kọ́ parí fún tó máa lò ó wọ́n ò sì fẹ́ ṣiṣẹ́ fún tó máa rówó sọ́ni ẹsẹ̀ rẹ tìrẹ ohun rẹ ńlẹ̀ mọ́ máa bú gbàm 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 gbàm. ìnà gàlẹ́ àṣì wá ti lásán tó lè àárẹ̀ kẹ́tẹ́kẹ́tẹ́ oní máa bú bẹ́ẹ̀ má máa bú kóhùn rẹ ọmọ akẹ́kọ̀ọ́ máa fi ohùn ẹlòmí ohùn rẹ ọ̀fẹ́ yóò sì tún máa fẹ́. gbogbo yìí tá nábì rukumanu ṣe yìí wisdom ni àmọ́ nọ́lẹ́jì ní ń já sí. alẹ́sìlámù alẹ́rìlímù alẹ́sìlámù alẹ́rìlímù. ọba ń pè ní wisdom lọ́dọ̀ rukumanu ọwọ́ àpè ní ilimu lọ́dọ̀ yakub arkwani sọ pé. wà á kọ́ ẹ̀yà bùnà ìyá ládàní kò lò ó mi ń bá bí wọ́n ìdí wádìí kò lù ú wádìí kò lù ú mi ní abúwàbí mùtàfàrí kan tí wọ́n máa ogun
قدها وإنه لسوء مما علمه ولكن أكثر الناس لا يعلم. وقال يا بني Yakubu na awon me na lo na ba soro o ni mo pe en o ma mi la tadkhulu min babin wahid la tadkhulu min babin wahid lilo le lo yi gbogbo ye gbodo gba ona kan soso wole wa dikhulu min abwabin mutafarriqa o ni te ba wo be ona ototo ni ke gba wa ma uguni akun oni ma ogun yan kun na lai mi sey en gugu ni kapa kan le ni tolorun ba se fun yin tolorun ba se fun yin na ni mi o le ti mo le se in al hukmu illa lillahi alayhi tawakkaltu oni al hukmu o pe ni hukmu itin ja wisdom abi ka pe bi ajo odo olorun ba ni se olorun ba mo gbara le leri wa le fal ya tawakkalil mudawakkilu Yusufu won wa wole gege baba ti pa la se ife ma gboju ona kan wole e gboju ona ototo wole ni won wa gba ma kana yuguni ani min alaymi shay illa illa hajata min nafsi akubada e ko yi ti mo ni ose yi ko je pe nkankan ni ja si ki bukata yo fi biya lodo e ki bukata yakubu o fi biya lere awon omo re وَإِنَّهُ لَزُعْلِ مِلِّمَا عَلَّمْنَاهُ وَإِنَّهُ لَزُعْلِ مِلِّمَا عَلَّمْنَاهُ Allah mele iti akubu bisen feni awomayi lasuli ilimi nima alamnahu ima ninja sinu matawolo obata afima walakina akitharona wisdom in training won ni iyan ni fin jasper se tu won na ba bi mo to ba po gbogun o gboro read the course kan na ya baba bi o mo to ba po gbogun won wa gboro te ko sene la tadi khulu min babi wahidin wa di khulu min abwabi Al-Islam wal-ilm Al-Islam wal-ilm Okan mutafarika Okan law Okan banka Gbogbo ya won amọ tin be pin Eyi won na ni ko tin ko wa won na ni pe ofe travel mo ko gbo me travel o mo to lo le se to ba pe na kan le lo gba ti won ti ke nkan be okan to ba so fo hun na farama e yo ku e se fun bi te wa wa inu la su ilmi ma ala ni knowledge ni jazi mimma alamnahu ya imata olorun oba ta fi ma yakubu ni gege bi iba si fi hikma ta pe ni wisdom ma lukman ase ati hikma ati hakma ta pe ni wisdom ati knowledge ta pe ni ilmu ikan kan na ni alislamu wal ilmu alislamu wal ilmu ipe ima ta fe so le pe knowledge la fe treaty ipe kini je mi ma o wa ku ipe asbab
أمال أسباب التي تدفعنا إلى اختيار موضوع العلم كانت كثيرة لكن السبب الرئيسي هو أننا في عصر العلم سببي إديتو على بيبون ama eto je ka so pe knowledge la nla talesa ni pe asbota wa ina pe ni asu le ilmi itin ta lowo loni knowledge ni nje o tin ta lowo le leji ta wa yi o le ni knowledge ohun si ni nkan ti awon eyan kowo le leri ohun ni nkan ti awon eyan kowo le leri ohun si ni nkan ti wa nbo suba fun be ni ohun ni nkan ti wa nbo suba fun ora lo mi ti wa fun apartment ma wo ka kiri aye wo nigeria yi na ni si o wa well mi ti a full apartment to ga o se to se leyi imo lo mu to si allah to ba si debe tin ba yen du re iwo no ri pe eleyi ti won gbe fun yi won a si mo po ka ju e won to gbe si be imo ni iwo wo nu ta ni nigeria loni ta ba ni kile mi nigeria finance mi finance ni emi aye nanu wọ́n ní minister of finance ọwọ́ àwọn ta ni wọ́n pè ní minister of finance bẹ́ẹ̀ tó ọba tí wọ́n tó owó ọjọ́ eré ẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn òyí pé ìmọ̀ tí ń bẹ lára rẹ̀ hun ọkà ju àyè tí wọ́n gbé sí mu ìmọ̀ ní ta lónìí làwọn ẹ̀dá ń kówó lélẹ́rí lọ́jẹ́ ká sọ yí pé ọ̀rọ̀ mọ̀ ọ̀rọ̀ knowledge yẹn ní kata fẹ́ tírìtì lọ́dún yìí الإسأل علم دوه ومن يتوه بمجد ما الإنسان يا وادي الله سبيبه باتاكي مغان لا وجوماني أكو قصة دافة سنفي باتاكي مما لا وجوماني لقد قال العلماء أما فاس ورائك أنه تعالى قد علم ما للعلم من أهمية لذلك صلى الله تعالى جميع آياته القرآنية على خمس آيات جريا على ما يقولون أوني لو في ما بما سلبرتو بيا القرآن سيتوني بقوا وارا في القرآن بسوا توني 26,666 haya alquran wan si san si bo si wa toni bo ba gugu e papata awa le di gun ti islam ni maamu a je bi oso ba kan folohun akim agbawe ayo saka a lo se hajj e di gun islam na ase quran ni yen na pila maamu lo ni gbogbo bí ayé alukurani ṣe tó tọpọ rẹrẹrẹ ń erí nǹkan márùn-ún náà wọn gbé lélẹ́rí kọ̀ọ̀kọ́ jẹ́. sọláláhùn tààlà jẹ̀mí ayé tí alukurani alákàmsí ayé tí. lórí ayé márùn-ún bárukurani ṣe tó ní ayé márùn-ún náà ní pílà rẹ tọ́lọ̀ ń gbé ka. àlùbẹ́ yẹ kó ló ń ṣáàyàn. ẹ̀yìn torí kí lọ́jọ́ rí bẹ́ẹ̀ ni pé kò pọ́sibù kó lọ fẹ́ gbé ilé kalẹ̀ láì sí foundation. البيت لا ينبني إلا على مدين ولا إمادة سلام ترزا ولا إمادة سلام ترزا أودادو ولا إمادة وزاكي نمبالا كل أمر الذي قادو وزاكي نمبالا كل أمر الذي قادو أسفل مانو يي تي آيه القرآن تدو ليريه أولا وارينينو سورة كاسوسو njẹ pilẹ márùn ti ayé ibrahim tó dúró lórí àwọn arinú náà yẹ àzúrà kan soso. ikra bisimilahi rabbika alladhi khalaqa
ni pillar ti aya alqurani to do lele ni lo je ka wa yi wa pe ko wa sin tin so knowledge ni so ti a se lori knowledge ni alqurani ga ga fun are lo je foundation are lo je oko man bawo lo se wa je be gba o ri pa na muhammad sallallahu alaihi wasallam olohun la nabi wa ori re pe owo lenikan o wa lo sura re mo olohun allah olohun lo wa lo sinu garu le ro to lo se halwa olohun wa ni ke kan yi hun o le ri mi lai mami knowledge ni o kokko wa knowledge o la kokko ti o ba ti si knowledge gbogbo nto lo fe ma wa ka hun iro ni be to ba ti le ri gbogbo nkan lo ti ri to ba ti sofo re gbogbo nkan lo sofo akoko ni yan yi pe igbara le to lo nfe ka nabi o gbara le ikra bismi rabbika alladhi khalaqa alaqa al insana min 'alaqin ikra wa rabbuka al akram allazi luka to ni oka ti orika ikra won ma to nfe ka ikra ma ana bi qara ikra o ze wa zo pe ikra bi bismi rabbika alladhi khalaq ka pelu ruko olohun danka danka alam kali ise akoko nbe pila akoko ni pe miftahul ilmi ni pe key of knowledge ipe imaya ni o sile ku gbogbo nkan patapata pe ima knowledge lo gboro kokko wa ti o ba ti ri knowledge gbogbo nto n wa kawun iro ni to ba ri knowledge o gbe no ikra lo oro knowledge lo ko so ipe knowledge la kokko nkan marun lo wa yanju no ikra nikan ngba yanju knowledge tan elekeji والطور الايه الثانيه تتحدث عن علم الجنات الله وافي يجورو ديدا ايبي ما كيكا نوليدج اوبورو كوكو وا اقرا سو الايه الثانيه تتحدث عن علم الجنات ايذ ان العلق ان العلق هي الطور الثاني من اطوار الجنين يعني ايبي lẹyìn kíkà yẹn ọsẹsẹ wa kan tọrù ìmọ báwo ni omi ṣe dẹdá ọlọkọ ó ń sọrọ ẹjẹ kíkì àtọ báwo ni àtọ yẹn ṣe wá di ẹjẹ ó rí pọlọhùn ọsọrọ kò sọrọ àtọ tọrọ máa bá nàbì rí òun náà ni lára ó sì dáa mọ èyí tí ò rí lọ́ba sọ̀rọ̀ lélẹ́ rí èyí tí ò rí òun lè jẹ ẹ̀jẹ̀ yẹn lọ́lọ́run bá a sọ̀rọ̀ lélẹ́ rí ọlọ́run ọwọ́ afẹ́ ìmọ̀kánni lọ́jọ́gbé alukuran fi wá odidi ayé alukuran lọ́wọ́ lọ́wọ́ pìtàn rẹ̀ yí pé wọ́n lọ́kọ̀ dé alẹ́kùnrin náà ní ká sànà mi ń so láti mi ń tí mo mọ̀ jà á lé náà ìmọ̀kan ní jásí pé ọ̀rọ̀ ọmọ ni ọgbọ́kọ̀ yanjú o tó ọba máa kà tó lè ká tó lè rí díẹ̀ ọwọ́ àpò ìmọ̀ míì ìmọ̀ báwọ̀ lásìdá nǹkan ọmọ bàọ́lọ́jì
Olorun wa je o ma yo pe ngba temi Olorun fe de omo niyan. فَكَلَّكِنَا لَعَلَّكَ تَمُدُّ غَطَاءً أَلَنِ أَجَيَا لَمِ أَلَهُ بَابَا سُودِي بَاسِيرَا فَكَلَّكِنَا الْمُدُّ غَطَاءً إِزَامًا أَلَنِ بَاسِيرَا لَمِ أَلَهُ دَا مَافِغُن مَنِكُو دِغُغُن وَكَسَوْنَا لِإِزَامًا لَهَمًا دِغُغُن يَا مَوَا دِيَنَابُ دُمَّا شَأْنَا وَكَلِغُنَا itoje ko lohun o lo lafsu alako ti o lo alakota awon ni arudu ti an ba mo kiwu dada ti an ma ko rin won pe kini kan ni sajaye abi kofia itu mere ni pe gbogbo nkan kokan ti an ba fi rap bere ra won fe ko ma pari e lo kofia olohun ninu kofia tolohun tolohun gbele to ba lo si suratul fajr ni si wal fajr wa layalin ashr washabi wal watr wal layl iza yasri hal bi dhalika qazamul lizhijr olohun in ka bo lati wal fajr ro ro wal fajr wa layalin ashr والشفي والوتر والليل إذا يسري والليل إذا يسري رو لولو سو اوني يالي يسري يا بابا لولو سو لو في يا اكو ti a ba bi fikiu yo da si ni a ba bi ni tafsir ulumu tafsir yo da si to ba ko nbe won technology ni chemistry ni geography ni tariwu ni gbogbo ti ba je irama laye obodo da si ko gboro so pe won obo ga eleyi mi o mo o iyan lolohun n try lati train ya nabi yi pe o ka jo sinu ero ma si mi hun ke kayi mi o imani akoko imatu ma be ko wa imanju we mana fun ipe eni mar kera ikra ke wa se yi won kan baba ko ni be o wa lo sinu ima biology oni bi ismi rabbika alladhi khalaqa khalaqal insana min alaq alaqal insana min alaq olorun ogboro wa ma biology torun wa bi ole ri pare اقرأ ربك الأكرم الذي
eleketani تتحدث عن المواصبة على قراءة العلم من الماضي إلى الأحد يبقى إليك تاتين بمبن يبقى ألون جاكو يا النبي يبقى أو واي ما هو توسي فيكوني من معدي إلى الأحد إطوري يبقى وقد يقال إكرا كثيرا تتعلم كثيرا وإذا دام أفاق بلنيا pe ekra kesiro ma ka pipo tatallamu kesiro be na lo si ma keko pipo ya na ka pupo e ko si ma pe ko pupo awon abanu wa pe kare be be iyan lo fi ma yi pe asirihun ni nbe ninu suratul nas injo ta nabi fe beri aye anabi beri aye re pelu koka ekra bismi rabbika in to fi bere nu o wa nka inka igba risasi o wa pe risasi lo gba ni suratul nasr wa de ni gbe yi suratul nasr de awon afa ni jo kesen loko laye aze mi mahadi ila lahadi o ma o fi wonu koto o gbodo so pe ibi to wa ma de yi a o ti to rara tobaka to si wa mi ma tin je biology to si ma yi pe ima o wa lati gbo ba ti de aye to si fi wonu le ni eke rin be ta n pe knowledge yi wa ni yi pe o sese wa ku ilmul kitaba tatahaddas an al maktabati maktaba maktaba ibi te yan ko nkan si ebi ta atoju nkan si maktaba la atoju nkan si lawon afa bi so yi pe wala la ilm lam takun akal kitab allati yuqasmu min al ilm ori po un lolorun da pe nu sura nina igba to ni ikra wa rabbuka al akram al si alam bil qalam allama li sana ma hadlama bila kalam kini kini olon kan mu kalam wa ni kini kalam nko tira ni nko subhanallah ndi ala ba o kan mu kalam wa ni kalam nko tira ni obodo wa mi ma kitaba ilmu kitaba to ba ti le ka e to ka wu to ba ti ka al maktaba bi won fe toju e si obodo ni ma npa bi won se toju ma ndi agbara ni ma npa bi won se toju mi ma wa olohun o fi bi ti won toju nkan si sere ai ni fi bi ti won toju nkan si sere pe komo ba sonu e toju e ni o lo mu se bi ismu bi kala alawa الذي علق فسوى والذي قدر فهدى والذي أكون المرحى وجعله قصانا روى سنكريك فلا تنسى إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى وليسرك لليسرى وذكر إن بعد الذكرى سيتذكر من يخشى ويتجنب ويشقى الذي يسلى النار القمر ثم لا يموت فيها ولا يحيا قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وابقى إنها ساء لفي صوف الأولى in the house we show you la what is so wa maktaban la fi shuuf al ula shuuf ibrahim wa musa that means for the nabi makani obodo wa ali wa ka mbe
ase alama le insan ma alam ya'lam ya galon fi abi so ipe ko si ma tolon si liwo ma alam ya'lam alama le insan ma alam ya'lam gbogbo mani ke wa nje olorun ba lo so be oni gbogbo mani ta wa nje si pe oro mima lọlọrun fi bẹrẹ fún annabi muhammad sallallahu alaihi wasallam kí ni risi tọ́nà fi fọ̀rọ̀ ma bẹrẹ fún nítorí pé ọmọ pa annabi jáde nínú kọ̀má kọ̀má ká omiyu ni njọ́ tí wọ́n gbé dìde omiyu la annabi kò sí sí tó burú tó inú transit kí ni ọmọ àkọ́kọ́ ọmọ ká kí nǹkan kọ́ ọmọ yé yàn kọ́sù wa ma pé nǹkan kan inú kò yé nǹkan tí ò yé ìdílé tó ti mú jáde wọn ò má kọ́ wọn ò má ká lọ́lọ́run fi sọ pé iṣẹ́ bí olè láàyè má fi sàmáwáàtì wà máa fẹ́ làhàn. wọ alimọli kele ko do sele asi sele aki. Bí mo ti gbé ọ jáde àwọn omi yìí ní àwọn aláyì mọ kankan ọlọ́run wá ní wọ́n wá jáde mo lè fẹ́ ràn wọ́n ṣẹ́. ẹnìhun láti ló àléhìn mọ́ àyà ti ní. ìka tọrọ rẹ kọkọ kan tó gbọdọ mójútó láyé nọlẹjì ni tíjáfẹ tí ọba ti rí ọrọ nọlẹjì yanjú ọlọ́run jó yé wa pé ànábì ò lè ṣe nǹkan kan kó níyanjú kí wá sí ànábì nìkan. Bí ẹ̀dá ọba ti rí it one pay ní knowledge kó rí yanjú yóò rí pé ọmọ ẹ̀yìn náà ló wọ́n máa jẹ́ kò lè déwájú yóò wọ̀ ọ́n náà kó déwájú àyèmàkà wọn ó sì máa fà á padà kódà ń jọ míì orí ìràwọ̀ ẹlòmíì gbóná oríire tó tẹ̀lé wá látòdì ọ̀rọ̀ èso oríire kékeré tọ́ọ̀mọ̀ òun náà mọ̀ pé àwọn àwùjọ tóun ti ń bára wọn àwùjọ tó jágbára wọn lọ ni àmọ́ tí ó fi lòbì òsì. nọ́lẹ́jì yẹn ẹlòmíọ̀ wa mọ̀rírì ẹ̀ a ní adóńtọ́ pọ̀ nílẹ̀ láyé tá a fò ṣe yẹ kọ́ láàmú awéṣì owó lélẹ́ rí ọmọ tó ka ọ̀ṣẹ̀ rire tí ó ka ní ọ̀ṣẹ̀ rire ó rire wọ́n wá límìtì oni limiti bọ́ọ̀bá ti kẹ́kọ̀ọ́ láyé o ti kọ́kọ́ gbà lẹ́nu ìyá o ti kọ́kọ́ sẹ́gun wàhálà fún dédadì yòókù akusọ wa bá ní àtẹ̀rẹ́ náà bá ṣe rí pẹ̀lú ọlọ́run àti bí wọn náà bá ṣe tọmọ ọlọ́mọ bàjẹ́ sí ma tó wẹ̀rẹ́ bá ti bá tọmọ ọlọ́mọ jẹ́ òun náà tàwọn tiẹ̀ náà ní lọ. ìyẹn wá ní pé ọlọ́mọ máa nẹ́bí jáde nínú ìdílé tọ́mà yìí pé wọn ò má kọ wọn ò má kà ọwọ́ ajẹ́ka nẹ́bí ọ̀sàkúlé kan ọ̀rẹ́ kọ́ tábàlódà náà muhammad sallallahu alaihi wasallam a wà wò yìí pé sáà nẹ́bí nìkan lọ́lọ́run bẹ̀rẹ̀ ọ̀rẹ́ kọ́ lọ́dọ̀ rẹ̀ ni àti ọ̀rọ̀ nọ́lẹ́jì ìtọ́nà fi pilẹ̀ ayé ni. ǹjẹ́ ọ̀rọ̀ ẹ̀kọ́ ọ̀hún jẹ́ ọ̀rọ̀ ọba tó fi pilẹ̀ ayé ni kì í sọ̀rọ̀ ọ̀dọ̀ ànábì nìkan. ipe ayé bisat ọlọ́run ò fún ayé níyì kan
aye omo niyan o si ni ikan to koje eko lo bi ja bi ta ba pada si tan akoko Lord and Nabi Hada wa iza qala rabbuka wa iza qala rabbuka lil malaikati inni ja'ilu bil ardi khalifa qalu atajalu fiha man yubdinu fiha hadhihi qudima wa la nulhabu bi amlikanu qaddis lak qala inni a'lamu ma la ta'lamu ile dida ko fe da da ma to wa so fa malaika njo na ibe so arabu ka malaika tin ja ru ka fi la bi halifata ibe me lohun ba mo fe da arole sori le yi qalu atajalu fiha man yusindu fiha wa yasbiquddima to ton wa waye won wa so fo lohun otude awo ti se to ofe me ya tutu mi wa ti o ma ba le je yọmọ dẹjẹ lẹ wọn bẹrẹ ẹjọ yìí pẹlú ọlọrun wọn náà nùnú sẹbi òbí àmdíkà wọn lọgọ ìdísùlẹgà jọdọ àti wà pẹlú rẹ àní nkankà tá a ṣe lẹyìn mímọ àásìn ọlọsàn àásìn olóru àásìn ọlálẹ. wọ́lá ìní alámọ́láàtàlámọ́. ọlọ́run ní ọlọ́run ní alámọ́láàtàlámọ́ náà ẹ̀mí ọlọ́run ọba ni mo máa ń tẹ́lẹ̀ kan yọ ọmọ. Ni Olorun fi gba Adama ga ju won lo. Allah. To ba ja ti pe nkan mi wa ni nkan mi lo ye ko Adama. Te yan fi galaye. O ri pe nba la Quran gan fe pataki sanu omaniya. Oni inna ma ya asallahu min ibadihi ulama. Ọ̀rọ̀ yìí pé ọ̀rọ̀ mà lọ́lọ́run gbọ́lá fún wà ń nàhù. Làṣúrí mi lè máa wà ń nàhù lábí súbúrí lé àwọn nìyẹn. Àwà lámì ẹ̀kún làwọn. Àwà lámì ẹ̀kún làwọn àyàtàrà yìí àlàmàwò lẹ́màá ó bá ní ìṣẹ̀rọ yìí. Ìjọ táwọn àbàmì Israẹ́lì náà bá nàbì ṣe fàǹfà. Sọlá àlẹ́ sọ́làmù. Gbogbo tá a bá ní Ìsiráílà ṣe kò dún ọlọ́run tóró rí pará ìgbà kan ni wọn. Ìgbà táwọn onímọ̀ àánú wọn dá sí i ló tó dún ọlọ́run. Wọ́n ináwó lábí ìṣòro ilé àwọn àlìyàn. Fọ́nú tí a bá fọ́ra kó ayé kẹ́yìn àfáànù wọn kẹ́ẹ̀mà pàmí àwọ̀ ọlọ́run ọba lélẹ́yìí ọlọ́run ti wò ó pé òun ti pọ́n wọn lé kọjá ìmọ̀ kan tí wọ́n ń ṣe ni ìmọ̀ ní fi pẹ̀dá lé bí ọlọ́run bá ti fún ẹ̀dá mímọ̀ kò ní fún yàn ní mọ̀ ọ́ fẹ́ lò ó ni. Gẹ́gẹ́ bí ọlọ́run bá tó bá tún fún ẹ̀dá mímọ̀ k
kuni funi ma tan o be lo ni tori ni abati funi ma dandan ni ko teri ba fun nje ni abati funi ma dandan ni ko teri ba fun won teri ba fun won o tun agbo do teri ba fun ni tori ma won wa la ma adam al asma akula dumma yauna walaika faqala faqala biuni bi asma lo wa n to bo mu ko wa gbo o gba to pa yin obo fun wa le
ọmọ mẹ́sàn ni wúmọ̀ yẹn bí méjì ló kù nígbà tí ó nígbà yẹn ayé lọ́kọ́ ló lè bá tó ń jọba fẹ́ lónìí ọ̀rọ̀ tí bàbá wí jọ sí wá ṣe ìmọ̀ tóun ní wo ti wò dé bẹ́ẹ̀ wọ́jọ́ wa ìmọ̀ èèyàn tó ti wáyé tó ti lọ lákòóhùn tí wọ́n ná gan ẹ̀dá kan ọ̀mọ̀ pàjà ní solution àgbà tí màá débẹ̀ ya ya bu ma yasa o na sa ya bu ma yasa to kura ya bu ma yasa wi ju hun to kura na wa ina da wa ya bu ma yasa wa ki ma ki ta ke de mu ke ba wa lohun yo fun e la ko o ba wa fun labu o ba wa fun meji o yo lohun a si yan la gan inna alimun qadir o ye wa nu quran ni wa ti won tin fa lata imo yo dunu imo lo da gba yi pe kini ja gan life e fu wa jade innahu alimun qadir olohun so awa debe ni na innahu alimun qadir nge lo ba so awa debe ni alislam wal ilmu alislam wal ilmu ma lo dagba debo pe won tin se ni si pe àmọ́dún tó ọkọ láyé lè lẹ́nu gúgú ní ọkọ jẹ́rìndínlẹ́nu gúgú máa kàkùrù wá fàtọ́lẹ̀ ó kù ó sì tún bímọ ó ti kú kò sí láyé máa yóò sì bímọ wẹ́ wá fi àtọ̀rẹ́ lẹ̀ fi síbi kan kò sí láyé máa kò sí nǹkan kan kò ní kàkùrù ẹgbẹ́ sínú obìnrin kan kọ́ kárí rẹ̀. ìmọ̀ ni halimu ọlọ́run fúnra rẹ̀ ti sọ àmọ́ bí pé wọ́n dá dúró yà ó bí yàrá ìmáyà táwọn akíma ọba ọlọ́wọ́n ṣe lórí ìlàjà ìyẹ́jà táwọn akíma ibi akíma ò nìkan la kéde tẹ bọ́lọ̀ ṣe ní wọ́n wáyé nu àwọn òyìnbó ní ọlọ́run òbí ọwáyé bẹ́ẹ̀ wò. ìnáwó alimu kọ́ni. ọlọ́run ní alimu lòun kọ́dírù alágbára sí lòun ẹ tẹ̀síwájú náà. ọ̀fọ̀ kí wọ́n lè wa wọ́n sì wá wọn rí wọ́n bí tẹ́tì ẹ̀ nígbẹ̀yìn ayé pé ókè wá wo bí tí wọ́n tún àtàìdé tí ìmọ̀ dàgbàdé ìjọ tí bẹ́ẹ̀ dàgbàdé bí àwọn iná ń wá solúsàn wọn wá lọ́nà àràmù kí àwọn oníkàkùn nígbà tí ọba fi wọnú lé ọmọ tó bí mẹ́rin ó lè jẹ́ náà tán bẹ́ẹ̀ kése tọkọ bọ́yá aláwì alátífù ọ̀kan ṣèṣì jálù ìjọ kan ó sì lè mẹ́rin gangan tí ẹ sì tẹ̀lé má sí mẹ́ a ní àwọn olè kó mẹ́ wọ́n sáà nǹkan tó fi dèrè àwọn mọ́lẹ̀ ìgbẹ̀yìn ayé lóyìnbó gbé ff dé àwọn wọn tún pàfẹ́tì ẹ̀ wọ́n fẹ́ ran ọkọ lọ́wọ́ ni pé wọ́n mú àtẹ wá wọ́n sì búùsì ẹ̀ wọ́n gbé túnú ìyàwó ẹ̀ yóò sì dọ́mọ wàhálà wọn tún lọ bẹ́ẹ̀ lórí ìṣepọ̀ ti kó mbẹ́ wọ́n dàgbà ìmọ̀ yẹn wọ́n ti dàgbà náà èyí táwọn èèyàn tún mú ní solúsàn wá fúnra wọn àwọn tún fi yé wọn pé ìmọ̀ tún fájú èyí tẹ̀ mú solúsàn solúsàn kejì táwọn èèyàn bá ṣe fẹ́ tẹ́lẹ̀ gòkè kọ̀bọ́kùnrin kan ní kọ́nà kan yóò ní àwọn àdọ́pùtì ọmọ àwọn ọmọ tí wọ́n àdọ́pùtì kọ̀ bá ìyàtọ̀ kọ̀ bá wọn bá tán wọ́n sọ́dọ̀ ọmọ wọn ni òyìnbó wa tún ṣe lè gbé kàdé ayé pé tí a fọ́kọ̀ rẹ kádàrà àti òdì nǹkan kan ẹ mú tẹlòmíì wá kóyàwó rẹ ọwọ́ agbè kó bì bàbá yóò ìbátan yóò bá yàtọ̀ ní ọba yóò nígbàtan ẹ yóò bá yàtọ̀ ẹ tọ́ bá sì wá bá yàtọ̀ gbogbo ẹsẹ̀ rẹ ọmọ wa wá ká pé sẹ́lẹ̀ ìwù tọ́ kò sí tọ́ ṣebí sánà báyà rẹ ìṣáájú nìmọ̀ yá. Ọmọ ìyá rẹ ni tọ́lù ní akílẹ̀.
ẹnusí. Má kánà lè lẹ́yìn ayé tẹ́lẹ̀ sàbẹ̀ wá ládé sóbì ara. Ọ̀pọ̀ ní ọlọ́run ọba bí máa tẹ́ ẹ̀sọ́ pé mo fún Mariam mo fún lóyún. Sùgbọ́n ara. Ọlọ́run mo pọ́pá bọ́sẹ̀ ilé ẹ̀ ń dín tẹ́ ẹ̀ ń sọ ni. Ìdá àkọ́dọ̀ á mọ́. Ṣé tí mo bá ti gbèrò kankan. Warahmatullahi wabarakatuh. You are welcome once again to this year's 1438 AH Ramadan lectures. As it is usual, an annual program with Maulana Sheikh Suleiman Farouk al-Miskinu Billah. Last year, we treated the topic al-Islam wal-Khulq. This year, we're looking at al-Islam wal-Ilm. What is ilm? Ilm simply means knowledge and establishing facts. The word knowledge, the word al-ilmu also means the same as wisdom, as proved by Prophet Luqman when he spoke to his children and advised them to always serve Allah, obey their parents, and do what is right at all times. These words from Luqman to his children is a proof of the fact that wisdom is equal to knowledge. Same way, knowledge, al-ilmu, also means wisdom. When Prophet Yaqub also advised his children when they went on a pilgrimage or a visit to somewhere and told them, do not enter from the same entrance. Your entry from the same entrance might create problem for you. But at the end of the day, that wisdom given to them proves to be knowledge. When Al-Quran, the Holy Quran, further not told us that, إِنَّهُ لَزُّ عِلْمٍ لِمَنْ عَلَّمْنَاهُ, that what I have shown you is a knowledge for those we have guided. This also, Maulana Sheikh Farouk proves back to us that if you have a lot of children, do not make them study the same course and have the same kind of certificate. He also advises here at this point is that knowledge is also wisdom. Knowledge is also proven to mean that establishing facts. Professor Luqman teaching to his children showed clearly very well that knowledge is the same as wisdom. Also, some says that seeking knowledge is a solution to all the problems in the world. Surah Al-Alaq shows that the creation and the process by which God created man is a proof that the importance of knowledge. When Allah was telling him that Iqra bismi rabbika allazi khalaq, khalaqal insana min 'alaqin, showing him that he created man from where he created man and human being, is a proof of the fact that knowledge is very important for the prophet, for him to be able to do the responsibility given to him. This is also the same for Prophet Adam. Prophet Adam was asked to bow, the angels were asked to bow down for Prophet Adam. Why? Because of the knowledge Adam has above them. What Maulana Sheikh Farouk is telling us here today is that knowledge is very important. You can see that knowledge has grown to a level right now where those who are not capable of making children on their own have a solution in IVF. Some even have a solution when they adopt children. What the Holy Quran is saying and what Maulana Sheikh Farouk is telling us this evening is that there is the need for everybody to have knowledge. It is only with knowledge that all issues can be proven, and the true meaning of knowledge is establishing the fact. Once again, you are welcome to this year's Ramadan lecture. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.